Yo baba won ni wipe ade ori ohun na la fi moba be si ni irukere ohun na la fi mojoye iwa rere la fi momolu abi sugbon ta ba wa nsoro nipa afin to rewa ohun la fi mo kabiyesi mo mo wipe opolopo wa kaakiri gbogbo agbaye gege bi ilu ibadan se tobi to to je ilu awon olola to je ilu olokiki na la ma wo wipe kilode to fi je wipe awon oba laye wa ti won ba tin joba agbole won ni won joba si be si ni alaafin alaafin ni ojaba kilo wa de kilo de so je wipe ilu olokiki bi ilu ibadan na la wa so wipe anaafin sugbon se mo won so wipe agbo to ba tadi meyin agbara lo lo mu wa afin wa ti wa de o afin oba wa o ti de nile ibadan be si ni egbelegbe milionu naira ohun na la na lati fi ko afin wa bo te sile je wi pe won ti bere afin yi lati gba ti gomina kolapo esola to ti wa lori oye asi gbe osubara bande fu gomina wa na rashidi ladoja ati ologbe abiola ajimobi gbogbo won na ni won ko pari biribi lati ri wi pe afin yi o di eleyi ta n se afilole re loni sugbon mo fe ke wa ebi kan ke joko si ke wa ma tele mi ka lo bi ma se mu yirin irin ajo nipa afin eleyi ta n lo tele ni ojaba ati idi ta fi wa ko afin wa tutun ti ibi ta n pe ni oke aremo ni ilu ibadan eleyi ta n se ajoyo re lowo lowo bayi mo so fun yin o mo ni wi pe tomo eni ba da e je ka wi nkan be laafin wa yi e fe mu abi e tele mi ka lo Ilu Ibadan jẹ́ ìlú olókìkí tí àwọn jagunjagun tẹ̀dó tó sì ti wà láti ọdún 1820. Ìlú Ìbàdàn jẹ́ olú-ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà. Lára àwọn ohun tó jẹ́ kí ìlú Ìbàdàn yàtọ̀ sáwọn ìlú yòókù pàápàá jùlọ àwọn ìlú ní ilẹ̀ Yorùbá. Òun náà ni bí wọ́n ṣe ń jọba nílẹ̀ Ìbàdàn. Oyè Olúbàdàn sì ni wọ́n máa ń jẹ níbàdàn lẹ́yìn tí èèyàn bá ti gun àwọn àkàsọ ìpele láti di orí ìtẹ́ bàbá ńlá wọn. Ní kété téèyàn bá sì ti bọ́ sí ìpele àkọ́kọ́ oyè Olúbàdàn ni wọ́n á ti ṣe ládùúgbà wípé ó gbóyè wọlé bàbá rẹ̀. Ìbàdàn ètò ti wa nípa ọ̀rọ̀ oyè ìbílẹ̀ àti ọba jíjẹ. Wọ́n máa ń gbé káàkiri agboolé ni o. Nítorí kíni ọmọkùnrin Ìbàdàn tó bá jẹ́ ọmọkùnrin Jẹ̀níù yóò ní agboolé Ìbàdàn, wọ́n sì tún ní abúlé lóko. Téèyàn bá rólé tán ní agboolé ní Ìbàdàn baálẹ̀ torí ọmọ Ìbàdàn gbọ́dọ̀ ní ilé nígboro kò dẹ̀ tún ní ilé lóko mú ṣe sọ fún yín ṣe wá rí baálẹ̀ ló máa di oko mú bí àwọn baba ńlá wa ti ṣètò yẹn ní ìgbà ìwáṣẹ̀ nìyẹn. Ọmọkùnrin tó jẹ mọ́gàjí yẹn tó rólé bàbá wọn yẹn àdúrà tí àwọn ẹbí wọn ó mọ ṣe fún ni pé ní agbára Ọlọ́run ó gbóyè wọlé bàbá rẹ. Ìtumọ̀ rẹ̀ ni pé mọ́gàjí ni àtẹ̀gùn àkọ́kọ́ ọmọkùnrin agboolé yẹn tó bá ti rólé ibẹ̀ wọ́n á pè ní mọ́gàjí. Mo sọ fún yín pé àwọn ẹbí a máa ṣàdúrà pé Ọlọ́run jẹ́ kí ìwọ náà gbóyè wọlé bàbá rẹ. Gbogbo àwọn kábíyèsí Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí wọ́n ti jẹ sẹ́yìn àwọn 32 látìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní kàá yẹn. Kábíyèsí Olúbàdàn tuntun tá à ń retí ní 12 oṣù tá a wà yìí àwọn ni wọ́n máa di Olúbàdàn 43. So tó o bá ti rólé sílé bàbá rẹ ni mo sọ pé àwọn aráalé yóò ṣàdúrà pé ìwọ náà gbóyè wọlé bàbá rẹ. Lára àwọn ohun tó mú Ìbàdàn yàtọ̀ náà ni bí àwọn ọba ṣe máa ń kọ́ àfin sí agboolé kó wá wọn. Ṣùgbọ́n ní báyìí ìlú Ìbàdàn tún ti fi ìtàn balẹ̀ o nípa kíkọ́ àfin tuntun aláwòdà mẹ́nu tó ń ṣàfihàn àṣà ìṣe ìtàn àti ohun gbogbo tó ní ṣe pẹ̀lú ilẹ̀ Ìbàdàn tóhun ti àmúlò àwọn ohun ìgbàlódé kí tiẹ̀ ní ìdí tí a fi kọ́ àfin tuntun náà. Àfin tí ọjọ́ àfin Ìbàdàn ta ní lọ́wọ́ ní ọjà ọba yìí. Àmọ́ bàbá wa lẹ́yìn ìgbà tí wọ́n kọ́ tán tí bàbá Olúbàdàn ìgbà náà ọba Sànìkì wọ́n lo ọ̀sẹ̀ díẹ̀ ńbẹ̀ wọ́n ní kò rọrùn fáwọn láti mọ ẹgbẹ́ bẹ́ẹ̀ wọ́n padà sílé wọn àtìgbà náà
Buwa tun tun je. En to wa le tele pe o ka lu ko ma lu le o na nu wa continue. Mo tan baba wa ke le die ti a fi mi o fi Rorun fun oba asaro kan lati gbe o le pe o saye nbe to. O saye nbe to. Tori pe e mo pe bi do re ani mo ko. Mo wo nu ogbon pe tan ba ni won ma wo opolopo le nbe. Lo ti koju. Inu won fi wa to governor to wa nbe gbana governor Isola. On le gouverne de state, ou de la state bien. Nous avons fait un peu de temps. Be lati mi de bawa stawa so like la gboro olohun first phase le ta ko every second phase yo be o te ti le je pe afin tutun to wa ni oke aremo yi ko ni akoko ti o je afin le ibadan nje te ranti pe afin wa ni oja babi eyi ti oba sanke lo sugbon ti won pari sa won nbe ki wa ni idi ti awon olubadan to ti je seyin o se lo afin oja abamo gege bi e ti se mo pe nigba iwase jagunjan lo te ilubadan ele lo fi je pe agbole ti jagunjan yen ba tedo si ona mo nje baale si ko to di pa wa di pe olubadan ti ile ibadan olu ti ile ibadan leyin ile awon agbagba won o fori kori be se bi oba kan ba tin gbese ni won mo lo tun ile en to ba kan se le to mo fa je pe won tun wo ile elomin ko to di pe titi o de ile agbole oba yen ni won afuriku lati ko afin to wa ni oja aba gege bi orirun ibi ti ibadan ti bere ti o je pe igbo ipara ko to wa di eba odan ori yan gita wa nbi loni ni o je agbegbe ba ti oluyole ti won pe ni oja ba loni ni ojo ti won ko afin oba ti o loni oloye bi asanke ti emi je magaji labe won ni on the 23/1/1989 leyin ba yen ko si oba to lo afin afin wa duro gege bi ile ise fun olubadan council ni ile ibadan lati gba ni won tin ronu pe oribodi pa afin ikere ko gba opolopo eyan bi de pe structure ara gbogbo ton da sinu e o je ti gbalode to si se wo ṣugbọn se be ku ni aye to bo ti ye to wa fe se pe ko laye opolopo agbole ni yo ba lo le ti won fe fi oro pe a fe ko afin ba enikan nu je gẹgẹ bi a se mo wipe olubadan ni oye oba abadan eyi to tumo si olu ti le ibadan be gele si ni afin olubadan gbodo je ami agbara ase ati asa bi ilu ba si se ngboro si ti olaju se ndese be na lo ye ki afin na ko ma rewa si lati le ma fi bu ola fun ipo olubadan ati lati le ma fi ba igba mu fakure ani ibi ta pe ni pavilion ta pe tan ba fe joye oye danilola ni oye dunle o ibe ni won ma lo ogba be yen 1000 ti o de kabiyesi ati awon important ni se tun ni mo joko si loto nbe a fun wa ni banquet hall to ti won se party a fun wa ni committee room to be any committee to be on the banner. Afin wa ni library. Afin wa ni clinic. This is be wa. Ne ente ba te wa wo kitchen kabisi. Abe wo deni room. Osi ni office ma.
o tun wa ni bi ti bi mo olubadan kan so tun se meeting loto ah emi o ri nkan gbalo ti o si mbo awon aga to si wa nbe awon royal tears igba mo na kon se lo en na ti na wo ko nbe won ti kan pa nu won ti na wa almost 300 million kan be but igba temi ti mo te ko wa ati sisi ehai ni oni won ro lugba na ton se bere baba wa bo di amo ni president sisi agba igba ton bere si ko afun pelu afo so ko pelu badan council ona la si do di sin sisi a to badan council na ni lo se to bi o ka pe o ma eru wa lori sisi ai tolu ya baba wa le mo ti ka kiri so se se di o la pe gba baba wa wa ni president o tu to 20 o va no va to 24 years no se to bere ni bere ama ki ko re gan bere laye baba wa Mustafa Bayo Yoro ni 2005 10 years. But Mark said that we want to come on. I'm not letting you go so much. Or did you mess on the of your abandoned palace? What to the baby? What could alone look like a party? Along said, Lone Sababi, Lumen was a marking. Nígbà mo ná kọ bẹ̀rẹ̀ bàbá kọlọ́fọ̀rún kẹ gọ̀ọ̀nà Ajímọ̀bí ló wà ní olóyè nígbà tí àwọn bàbá olóyè wà pẹ̀lú wọ́n ṣe fundraising nígbà yẹn. In fact, the first fundraising tí wọ́n ṣe fún Palace láyé bàbá olóyè lónìí, láyé bàbá wa Bọ̀dé Àmọ̀ ni. Then the second fundraiser to have to bear it up to Bali Monday in the Oliti Ajima below Alni Bengal. But Governor Oluwa Seyi Makinde, a Romitele, Nga mo di but mo wole to the general, ni kwe ke ma saka ke ma wabase ma wa oka akili. Nfa ti se leta ẹni ta fi ma gbowo bọtu jọ mo bá gómìnà sọ mi gómìnà ni akini o possible o sese to gómìnà di ndàmú káàkiri rárá kò sí lówó ọjọ stéto local government mọkànlá lani local government ìbàdàn mọkànlá lani ó dá ètò ọkọ kókó fún òun fúnra rẹ wá personal money ó donate. Fún wa so ọpẹ fún ọlọrun ọpẹ fún gómìnà wa. Ẹyin èèyàn wa ká mọ parọ àfin yìí rẹwà púpọ ó dùn wò lójú àfi bí ọmọge tí ò lábàwọn ó dúró rekete ó lé tẹntẹ sí òkè àrẹmọ àwọn òwò wa ni ọpọlọ pípé èèyàn tí wọn jọ sọ ọpọlọ kalẹ láti jẹ kí àfin yìí kó dùn wò. Ti ele ìwìn sí àwòrán eléyìí ti akite Billy Soden din but the planning concept of it is what I did. I mean we say the layout ten wo yi tabi the gatehouse nitori pe sibag lo wa ba wa ko gatehouse palace yato in a lot of with other palace and the same is that official office official ọfíìsì kábíyèsí ọwà ń bí lédi kábíyèsí náà máa gbé ọwà ń bí
is a late cabinet in Belo. Official of his cabinet is one only. Office now is one be for cabinet. Tell about the fair wally, line in there. A ma gbe monument kan kale e je nkan bi asa nto DPT ile Ibadan oye ti wa se nteyan fowora eyan bere lati ajia ni gbogbo step to nkaluku ma take ko to di Olubadan le ri lara kini ta se sibe fun awon ara lu teyan ba ti debe wo go ti mo pe iye ladder to nkaluku nka ladder otun bi 23 ni ko to Olubadan ladder balogun bi 22 nkan to di Olubadan so in lower me no ti wa yato la fe so pe this is a different thing from others number te ba tin bo ne ba ti wa wo after security on your left hand side ibe la ni drummer's house ibe awon lu mo wa niyan eni keni to ba jo mo abadan ti awon nilu wa ba ti mo won ma je ki cabinet o mo pelu an pe ilu a mo fi ilu soro ni won ma je cabinet o mo pe lagbaja ti de o cabinet no si mo en to ti de to nbo wa riun to wa jeje pe won ni be yen wa fun o si mo ma fi kiyan ni apa otun bi bayi a npe n pavilion gbagede ti kabi hospital ma gba ka pe igba ta ma se gungun to lati pe gungun la wa yi ibi ta won igugo ma ma pe o meji si kabi si ni to wa ma bi ta ti kabi ba fe fe eyan joye ibi ti ori bi gbagede yi la ta kanopi si fun awon eyan ti won o joko ti kabi si ni o joko won gunte sibe yen lati ma gba awon alejo lati fe n to ba fe joye joye bo je pe onari oye ni bo je pe oye ilu ti won fe se ni so ibi ni a se fun so ka ma ti wa so inu ile te ba debe ani committee room room ta pe ka bi se ba yin awon kan fun kankan to je pataki to mun la ye laya wa omo Ibadan ibe won o ti ma joko lati le ma se to nkan tan ba fe won o se inu be na ani clinic nbe to wa ye pe awon tori awon staff no ma wa nbe inu no bi bayi anybody who want ni itoju kekeke mo le attend si won ninu erin anigbangan nla ti cabinet o ti mo agbalejo awon to ba fe gbalejo nu le to je pe ke se kon wa joye te pe cabinet gboro gba won lalejo ni so inu e na atun wa nibi ti awon Olubadan council ti mo ma meet awon to form gbogbo awon oba to ti won wa la under Olubadan ti Badalan ibi ti won ti mo meet pelu Olubadan ani be yan na nbe a lot of things la ni nbe yan to wa to yato leyin palace atun ni awon 33 bedroom meta fun awon to mama domestic style cabinet awon to won ba cabinet set won ma take our cabinet at our security people won ma soro kan won ni apeko to jeun ko yi je baje won lo ro palace wa ko si palace kankan ni Nigeria even West Africa te le fi we bi tori a fi ara bale a fi se ise ni a lo awon ina gidi awon ijoko yen ibi lati se o aburo mi kan na lo se yen won pe ni classmate gbogbo aga to se ibi lati se gbogbo e patapata then curtain gold tori oba Olubadan ni so Olubadan lati ni class yen la wa fi se ibi la lo mostly nkan ta lo gold ni so I se flower be gold ni a se gbogbo e ko don ko di ko la ririn dada kawon eyan le ri pe oba Olubadan re Olubadan fi Ibadan so ba se se niyan ta ba wo gbogbo awon yala yen ta wo gbogbo e o compliment ara won so is nkan te eyan gbodo wa wo ni ibi ti di tourist attraction no ke yo wa ko wa wo ba se se ibi ko ri pe ko si elegbe ni West Africa mi so Nigeria nikan ni West Africa ti se bo ti sa fi repete ni especially ni Ogun state nigba aye awon governor Daniel emi ni mo se ibi ton pe ni Obas complex nigba ti mo se tan won wa fun mi ni palace oba adetona won fun mi ni palace gbadebo won fun mi ni palace akarigbo ye ti sagamu then mo tun wa se ti yewa so gbogbo then mo tun wa se tawon oba kekeke kan so mo tin se palace tipe eleyi ko la koko.
A fi Olubadan ki se ilegbe fun oba nikan o. O to je ibudo asa ti yo ma ran wa leti orirun wa. Ati ibudo fun iran to nbo lati ko nipa asa ile Ibadan ati itan re. Te ba si wo waju odun gbo na a defeat in to je culture wa afi in to je culture Ibadan. Sekere ilu agogo laya si gbo ara gan ati na won. Le ko si afin nile Nigeria ka ma so pe le Yoruba ilu. To le bi ti afin nta ko sinu afin je to si bi afin tutun na se re wa to to si dun wo loju nje ti e mo pe ipa nla ribiribi ni oni lori awon olugbe agbegbe oke aremo nitori pe o ti di ibudo asa o ti di ibudo ikeko o ti di ibudo fun awon arinrin ajo afe be si ni agbega eto oro aje fun awon olugbe oke aremo ohun na ni afin tutun ohun je adupe lodo Olorun ori pe lati bi odun 5 abi 6 ti won ti se bere re an kaya soke o ti e fi gba kan to je pe ti o ti e pari so pe awon mo le lo inu yen ile yen ti won ku awon amsi won sibe a lo si sars awon sars wa ba wa wa be mo ba wa ku won won re opolopo kan e bo se a tun wa dupe pe o bere loju emi wa olorun je ko pari loju emi wa o wu wa lori gan o a dupe pupo lowo awon central council of Ibadan edg papa julo president alaseyori to wa nbe bayi toro nlo pari e won tin ba bo ti pe gbo nkan ri lo lon jawa na o ma se ko nge re atun wa nfi asuko iro won won pe se nko yoruba sopo wi pe ajo san la mu kan en te ba wo adugbo itele tele ngba kan bi ilegbe papa julo bi te se police station yi ori atan ni apariwo pariwo won gbo awon ariwo wa won ba gbe police station wa ngo ya won to gbe ile oba na wa atun go vocational center ni won tun ba wa se lohun en pa ti international so meji to seku won ni won o fun wa ni center na ni oja tawon yawo wa tawon yawo ti won taja ati asuko bi olohun wi pe ibi ti owo won o ti wa ti won o si wa pari ati vocational center atoja o ati e center o ti wa je anfani olohun tete mu wa olohun ni mu awa na ko me bayi gbogbo eyin te sise te n dire na ire Ibadan olohun je gbogbo wa je o dun mo wa o odun mo wa nu gan koda odun mo wa nu odun mo wa nu de sale sale pe odo wa ni won gbe oba bo awa gan si ti mura ati gbaradi fun oba wa lati gba lalejo ladugbo yi tijo tilu tilu teye teye la fi gba lalejo koda inu wa nu gan nitori pe ile family oko mi ninu mi wa run yi pe kabiyesi n bo bi to je yi pe awa gan ti mura won le tilu teye la ma gba won awa gan wa le fun won won mo bo emi won si gun mo pe fun wa lagbara olorun igba ta gbo pe oba titun bo bi bayi nu wa dun gan awon na le ti wa ni imura sile sepe sepe te pe ti jo ti lu bayi a fi ma gba won inu mi dun si oba titun to nbo to pe adugo yi o ma tun ba o ma tun se o ti inu wa ma dun ta ba le ri oba titun wa layo ati alafia bo nkan ta fe ladugo yi ni pe a fe security ko ba wa tight so ki adugo wa ko de tun ma lo ni ero were we lo ba wa ma de lagbara olorun o am so inu wa dun fo ba wa to nbo lo a dupe lowo olorun tori pe igba kan igba gala na fin ki adugo yi won lawon ara nu igba gala but for now olorun ba ti ba wa yi pada si palace le to je idunu ati wuri fun wa ni adugo yi pe inu nkan daada ti olorun ma se fo olorun ba se fun wa ni adugo yi inu wa dun a de n sadura fawon ti olorun ni won o se aseyori nbe atawon to bere lati bere ki olorun je ki emi gbogbo ogun baba wa ti n bo na nbe olorun je ki emi won ogun ki laburo mo se won. Gẹ́gẹ́ bí òrùn ṣe wá ràn lórí ilẹ̀ Ìbàdàn tí òjò ń rọ̀ ní orí ilẹ̀ Ìbàdàn, ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun jẹ́ àpẹẹrẹ àjọṣepọ̀ àṣà àti ọ̀làjú. Ó jẹ́ ibùdó ìdáàbòbò ìtàn fún ìtọ́nisọ́nà ìran tó ń bọ̀. Mo sọ fún wa lẹ́ẹ̀kan kó tó di wípé mo mu yín rin ìrìn àjò nínú ààfin. Mo ní wípé ààfin wa yìí òun náà ni à ń pè ní ààfin ìgbàlódé, ààfin Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Inú mi sì dùn wípé òní yìí òun náà ni ọjọ́ tí gbogbo wa ń ṣàjọyọ̀ láti ri wípé ààfin yìí ó jẹ́ ṣíṣí. Bẹ́ẹ̀ sì ni abẹ́ẹ̀ri ẹ̀rí nǹkan báyìí ọ̀pọ̀lọpọ̀ ohun mèremère eléyìí tó wà ní ààfin wa ní òkè Àrẹ̀mọ. Ẹ̀yin náà wò ó, ǹjẹ́ eléyìí ò wá wu yìí bí? Ǹjẹ́ kò wu ni bí? Wọ́n ní wípé àgbò tó tàdí mẹ́yìn agbára
ohun lo lo mu wa be si ni owe ta ma npa nipinle oyo wi pe a ti se bi oyo laari oyo oni se bi baba nla baba enikan awo ko se ni wa ni ile yoruba awo ko se ni ile ibadan awo ko se rere ohun na si ni wa ara re na leleyi ta gbe kale ti se afin olubadan ti le ibadan e ri wi pe nkan kese rago e ti ra afin wa wi po wuyi afin wa rewa won ni wi pe aju se bi oyo laari oyo o se bi baba nla baba enikan ninu gbogbo ohun ta ba nse kaakiri orilede Nigeria kaakiri ile Yoruba eyin na ti mo wi pe oto lorin loruko le Ibadan gbogbo ohun ta ba si nse awo ko se rere ohun na ni wa kaakiri gbogbo agbaye seyin na ti ri wi pe afin wa rewa sugbon se wa mo kini ko won ni wi pe kese kese ohun le ti ri o kasa kasa o n bo leyin eleyi to tumo si wi pe phase 1 leleyi phase 2 o si n bo leyin ni Ibadan ohun na ni le Ibadan ohun ni le Ibadan ni le wa Ibadan a gbe gbogbo wa o la se edumare oke Ibadan atage olohun oru atunde o ko gbe wa o ko je ki ile Ibadan ko ma ru gogosi mo ki gbogbo wa kaabo si afin Olubadan ti ile Ibadan Ibadan a gbe gbogbo wa o. Ibadan lomo omo laiko.